And gentlemen, who did do Fajilao? If anything, Bummy, Modani Gongolai, Fajilao TV, if any more thing, Corny, Bummy, Fetching Longe or Totoja, who did it to you need? Tobacco, Poloja, and he heard it to me, Oyamago, a Kalele, Aradugo, and Aradugo, until Luzu, I believe. Ma sọrọ jujọ to ba fe wo eto to da Fajilawa TV ni o ma gbọ lo Fajilawa awa gangan la letin ti pidi ara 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 asiko yi lokunrin ati lobinrin lomode ati lagba nibi kibi te tin lanfana ati ma wo mi lori ero amohunmaworan Fajilawa TV ohun na le nwo yi eyi to fidi kale si lo mo dani ninu komina ajawere ibe na la wa adupe lodo olorun fun gbogbo eyin te tin gbadun wa te tin ku awi pe awon ti ri Fajilawa TV lori YouTube tele ma gbadun wa siwaju si kele ma jedodo e kele ma gbenu si na la fi so fun yi wipe e gbianjo ati lo lori YouTube te ba debe e ko imole o la niyi te ba ti ko imole o la niyi lori YouTube a gbe Fajilawa jade to ba ti gbe jade ke le ma gbadun wa daada eyen sati ba wa ti abo ni te ba ti te gbogbo nkan ta ba ti ju sibe e ma ri awa na ko olorun ni leni lori eto wa leni ki la fe gbe yewo ibere la fe bere ti gbogbo wa ti jo da si ibere wo la fe bere egbo so leto ki iyawo ko so fun baba iyawo baba oko e iyawo ko so fun baba oko e to nda to wi pe baba e panude e tin nda to ngbo so leto ki iyawo so be ele na lajo fe da si be ba ti fe ba wa da si e ba wa so lori WhatsApp wa iyen number wa to nlo loju aworan yin yi 97 0 0 92 to nlo yi number on WhatsApp wa niyan a ni ri ju bayi lo fun awa lori eto ile ni ọpẹ lọdọ gbogbo àwọn tí a jọ ṣe gbogbo nǹkan lẹni tẹ fi gbádùn wa ebẹ ló wà lórí kámẹrà meshack àti lucien àwọn ni ẹni tí ó mú aṣọ lọwọ dání adúpẹ lọdọ ọlọrun ìpàdé mi àti yín lórí ètò wa ní ọjọ mẹjọ ire o. Fajilawa àwa gangan la létí tí pèdè ara Fajilawa àwa gangan la létí tí pèdè ara. Fajilawa awa gangan la letin ti pidi ara Fajilawa awa gangan la letin ti pidi ara.